AI tu eleyi ise mo like gan ije internet ti wa niru situation to je pe e fe edit image se mo nsin pe a le edit image lati ma lo prompt te ba gbagbe Midjourney a fe fi prompt a fe fi generate image entirely but playgroundai.com sin boya image e ti ni image e wa fe edit e boya photo eyan kan sin e fe ni ko wo fila e fe ni ko wo glasses e le lo playground láti fi ṣeré ẹ wo nsìn mo ti wá sí playgroundai.com mo ti sign up ká wá sẹ́ kí mo fẹ́ gbé image kan wọlé nsìn ẹ jẹ́ ń gbé picture ara mi kan wọlé nsìn ẹ wo image nsìn mo ti gbé image wọlé ẹ wo bó ṣe rí kí wá sẹ́ pé mo fẹ́ cohard glasses nsìn o ẹ máa wo ẹ wo ọ̀rọ̀ ni mo kọ́ add glasses kí n dẹ̀ sẹ́ pé generate ẹ máa wo nǹkan tó máa generate fún mi o ó máa lọ fi glasses sí image yẹn fúnra ẹ tó fi jẹ́ pé ọ̀rọ̀ ni mo sọ ọ́ ṣùgbọ́n òun máa lọ ṣe abamise ẹ̀rí sìn pé ó ti fi glasses sí ẹ jẹ́ kí n tún padà á síbẹ̀ sìn bóyá mo yọ glasses kúrò bẹ̀ sìn kì í sọ pé add tie ẹ̀wọ̀n sìn o pé tie ni kò bá mi fi sí o image tá gbé wọlé rè o ṣùgbọ́n mo ní kó bá mi add tie mọ́ sìn ó máa lọ fi tie sí fúnra rẹ̀ ẹ̀wọ̀n ó ti so tie mọ́ mi lọ́rùn sìn yìí nínú image yẹn tó fi jẹ́ pé image tá bá fẹ́ a lè ma edit e pẹlu prompt ninu biba nsin a le ma edit e pẹlu prompt nsin oro mo le ni add a mustache add anything a le ma edit awon image wa ni playground AI pẹlu ordinary prompt nkan mi tun su wa ta se le fi se be yen o sugbon eyokan yen na e je ka te duro lori yen na ka lo yewo.